go with a doctor's prescription. Mountain man, mountain man, call on doctor's attention if you need solution. Mini Funke Amzat Moje oga agba fun eka imototo ayika ni ijoba ibile Atiba. Oro imototo ayika ni ijoba ibile Atiba ibi ti abasede lori e je kin kokko dupe lowo gomina ipinle Oyo engineer Seyi Makinde fun ipo ti won to imototo ayika si ni inu isejoba won ni ipinle Oyo. Lẹ́yìn náà máa dúpẹ́ lọ́wọ́ alága ìgbìmọ̀ fún iṣẹ́ ti ìjọba ìbílẹ̀ Atibá Honorable Sulaiman Akinkunmi fún títa gìrì tí àwọn náà máa ń ta sórí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká ní ìjọba ìbílẹ̀ Atibá. Torí tí a bá ti lọ fi tó wọn létí pé àwọn ìṣòro ìmọ́tótó kan wà ní àdúgbò ibì kan, kíákíá ni wọ́n máa ń gbégbèsè lórí ẹ̀bí a ṣe ṣe ìtọ́jú ibẹ̀ tí ò ṣe ní dá àjàkálẹ̀ àrùn sílẹ̀ ní ìjọba ìbílẹ̀ wọn. A ti kó ilẹ̀ ní àwọn àdúgbò kọ̀ọ̀kan tó yẹ pé ń gbàtà ṣiṣẹ́ lọ, a rí pé ìdọ̀tí tó wà ńbẹ́ ó léwu fún àwọn aládùúgbò yìí. Ó lè fa kí àjàkálẹ̀ àrùn ṣẹlẹ̀ torí pé èémí tí wọ́n mí sínú kò dá rárá, ohun eṣinṣin ó pọ̀ níbẹ̀, omi tí wọ́n mu gan ìdọ̀tí lè mọ̀ gba abẹ́ ilẹ̀ lọ ba omi wọn jẹ tẹ́lẹ̀sílẹ̀ tó léwu fún ìlera ara wọn. So gbogbo eléyìí la sọ fún alága wa tí a bá ti ṣiṣẹ́, a bá ti rí àwọn ọrú nǹkan báyìí a sọ fún wọn. Mo rántí pé wọ́n máa ń sọ pé ara iṣẹ́ tí gómìnà fi rán àwọn ni pé kí ìmọ́tótó àyíká má mẹ́hẹ ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Mo sọ ká tètè gbé ìgbésẹ̀ láti ṣe ìmọ́tótó gbogbo ibi tí a bá ti rí pé ó mẹ́hẹ. So àti àwọn ibi tí a ti ṣiṣẹ́ nìwọ̀nyí, ìdọ̀tí tí wọ́n kójọ sí àárín ilé olórí ẹrú àpèká, gọ́tà kan wà ńbẹ̀ mọ́ kòtò báyìí, ẹ̀gbin pọ̀ ńbẹ̀ gan lọ́jọ́ tá a ṣiṣẹ́ débẹ̀. A ti kó ìdọ̀tí yìí gbogbo bó ṣe lọ bó ṣe wà kó tó di pé a kó tá a kó ìdọ̀tí yìí kúrò ńbẹ̀ pátápátá tá a sì fin láti pa kòkòrò àrùn tó ṣeé ṣe kó ti wà nínú ìdọ̀tí yìí gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí a wò ó. Ogun bílíọ̀nù afúnni ni wọ́n sọ, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ́, ewé ń jẹ́ ogun jẹ́. Má ṣe lògùn with a doctor's prescription. Mountain man, mountain man, call on doctor's attention if you need solution. Èmi ni olóyè aláàfin àpèká ní ìlú Ọ̀yọ́ ní Atibá àdúgbò ààrẹ àpèká ni. Kí a fẹ́ sọ fún ìjọba ni wípé a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba, ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́, gbogbo ohun tí àdáwọ́lé wọn ọlọ́run jẹ́ kó yọrí sí rere.
awa ni ri laburu olohun wa je gbogbo nti ba ti dawole olohun je ko mo yori si rere gbogbo nti an se yi nisin won fun wa ni alaafia won si fun ilu ni alaafia won si fun wa ni pe ki emi ogun ki arun omo ko lu wa o te wa lorun gangan oluwa aran mo lowo gbogbo nti ba ti dawole e mo yori si rere ni pelu ogun olohun adugo ta wa ni nisin alaafin lo ni gbogbo adugo ki afin lo oba lolu ni oba gori ni gbogbo eni emi ni olori gbogbo won ninu afin le ba pe ambere olori gbogbo awon emi wa te ba de patapata emi na olori gbogbo won eyin kudef wa gbogbo e wa nkan so ti yeyin so gbogbo n te ba ti fe be ladugo eni se ba si di ahin ni sin ba si pe olori da won wa pe mi ninu afin ta ba si nle loku o ti yeyin so adupe pupo lowo ijoba atiba olowo ran won lowo nti won se fun a o dumo asi awun olori eru won se da fun wa ni o won se da won fe wa la mototo o mototo le fun wa o olohun o de ni se ti yin na o won wa mo mu won na ni e ri oba wa dale ki won ba ki won ko logbon ki won ko lo ogun bile afun ni won so oloyun ape lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription mon tenement call on doctor's attention if you need solution. A lo si sasa eyan foundation kan wa nbe to je pe ibe ni won da gbogbo egbin adugbo yen si to na run bakan na isinsin awon ara adugbo yi o gbadun afefe to lalafia mo so eleyi na a ko gbogbo idoti to wa nbe a de fi alfi kokoro chemical a fi pa awon kokoro aifojuri to sese ko wa ni inu ile yi le a lo si arikende koto kan wa nbe ti omi ma ngba koja lo omi agbara won ti da ile idoti kunu e ati ohun egbin orisirisi eleyi na ati ko eje ka wo bi o na se lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription mon tenement call on doctor's attention bákan náà ó wà ní sẹ̀m̀bẹ̀ ní agbolé sẹ̀m̀bẹ̀ eléyìí náà ìdọ̀tí ti kúnú ẹ̀ ó náà rún tó ń pe ṣinṣin àti kó ìdọ̀tí tó wà nù kòtò yìí náà àdẹ̀fín òun náà bákan náà òun náà jẹ́ ká wo bí ó ṣe lọ. ogun bílẹ̀ afúnni ni wọ́n sọ olóyún abẹ́ láì ṣiṣẹ́ abẹ́ ewé ń jẹ́ ogun jẹ́ má ṣe lògùn with a doctor's prescription.
Asheni ibi kan wa nbe ton dale si idoti igbe ton yagbe sinu e bayi ako ohun na kuro nbe apale mo gugu egbin ipata lo si ile idale si ade fi chemical afi tun ibe na se so je ka wo ohun na bi o se lo ogun bile afuni ni wo so oloyun afiwe lai sise abe ewe nje ogun je ma se logun a doctor's prescription. Mountain man. Call on doctor's attention if you need solution. Mountain man. Too much is given, much is expected. Abile atigba gbogbo eni ya ti gbero ta de tin sise lori ta tin ko awon ile yen ara won ile ta ti lo awon bi ta ti lo se adise sembe atijo adise arikende adiso lori eru
ati se ile to wa nu adugbo local government na so lagbara lowo olohun o di alesin loye then ni alesin loye company ile alesin loye ni agun gbogbo egbin wa nbe de bi pe ile meji ti won ko lowo ni idoti ti kunu e ba mu ati igbe ati idoti lawon eyan aladugbo na ti dale kunu e ti o ti ibe o se ko woju ri rara gbogbo egbin to wa nbe ati idoti ati ko ohun na ati bolule adefin gege bi a se man se lati je ki awon aladugbo kun wa ni alafia gbogbo bi ise ti be na se je ka wo lai sise abe ewe nje ogun je ma se logun with a doctor's prescription Montenma all on doctor's attention if you need solution ale ile on dade to ni le yi to ni gogo bi adupe lowo ijoba adupe lopolopo oluwa oje ki won ma tesi waju ngba te ba se tan bayi te baba wa ko tan bayi awa la wa moju to bi a ma gba awon eyan sibe ki won ma sise ni tawon eyan tun fi ni mo raye dale si mo olohun oko wa ba se se sugbe to soro jule ti ba wa se adupe lowo ijoba Oyo state ati local government ati ba honorable Gokiola Deji
adupe lowo ijoba sey makede asi dupe lowo alaga akikunmi tatiba ngba ta ko letter si council won se daada pelu wa koda awon health abi credit health section won gbiyanju gidi gan won ti ko wa bi bayi won a video bi le se ri won tun lo fun even alaga gangan fun rara re akikunmi o wa bi bayi gbogbo awon igbese e ti won ti gbe on lo wa si muse loni to fi di pe won wa ba wa se adupe gan lowo ijoba won tun mo tesi waju alakaraza kadimola ile tan ba ko isori ko anberu anbe lo tun lo si lori arun karun to n wa ni gboro nsin ile ba kunle bayi gbogbo e se pe o le cause arun fun wa sugun adupe do olohun adupe lowo chairman wa honorable akinkunmi olohun agbadura oruko mi ni Ibrahim Sulaiman Akinkunmi mo je alaga fun so ijoba ibile Atiba gege bi ise ti atun se ni ijoba ibile Atiba oni ka kole ko doti ni gbogbo awon adugbo wa ni bi ijo meta seyin ati bere ise yi ni ase ni olori eru sembe arikende ase ni sugbon bi ta wa leni oyin alesin loye oni daade la wa ibi yin a fe ri pe ile yi ti poju iyen ni a ti gbe awon machine wa lati wa ko ile yi pataki ta sese ni wipe ni asiko yi a fe nko je pe ton di ajakale arun ko sele ni Atiba gege bi nti gomina wa so fun wa gege bi onimero olola julo onimero engineer Seyi Makinde wipe ka se igbale ko doti ni adugbo wa on la sese eto yi ni agbara lowo Olorun ibi ti o pari si ni eyin gba ton ba ko ile yi tan won tun fin ni chemical to je pe yo pa gugun ta le pe ni ajakale arun Olorun ni je ka ri arun o e se e oku bile afun ni won so Olorun ape lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription mon tenman call on doctor's attention if you need solution. A ri pe koriko o ti hu ya titi ni titi to lo si ona SL to lo ja titi express titi la rather about kan to wa legbe polaris atijo bayi leyin Ajayi Crowd University. A ri pe koriko ti hu ja titi de bi pe o le fa jamba moto a ko awon eyan lo sibe na won lo san oku be won san to mo iyen na je ka wo bi ise ti be na bo se lo ogun bile afun ni won so Olorun ape lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription mon tenman call on doctor's attention if you need solution. Ninu primary health care center wa to wa ni aafin awon kankan ta npe ni biomedical waste gbogbo idoti won ti won pajo sinu koto won to wa nbe
gbogbo e la pale mo kuro nbe la ko lo si ibi idale si gota to tu wa ni waju primary health care center to lo si afin kabiyesi wa gbogbo idoti to wa nu gota yi na a ko kuro nbe ta ko lo si ibi ti andale si gbogbo won yi na ni e je ka wo bi o se lo ogun bile afun ni wo so oro yan pe lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription Montenegro call on doctor's attention if you need solution gota kokan na to a ri pe idoti ti kun to sese ko fa omi yale bi kan to wa ni ona alowo lodu akokuro nbe ogun bile afun ni wo so oloyun ape lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription Montenegro call on doctor's attention if you need solution ni Adegbite Street ako idoti to wa nbe so gbo awon aye adugbo won yi lati pale mo awon igbin to wa nbe mo to je pe gbogbo e lo ti wa ni mimo toni toni den ko le ko doti wa ko mehe lo sosu gbogbo gba ni a nse ko le ko doti mo wa fe fi akoko yi ro awon eyan wa awon olugbe ijoba ibile Atiba ki ajowo ti ijoba ba ran wa lowo lati je ki a wa ni imototo alafia ka wa na ran ijoba lowo e to ba je ojuse ti wa na ka se yato si pe o lewu fun ara wa ka ma da idoti sinu agbole tabi oju agbara o lodi si ofin imototo ti o wa ta nlo ni orilede Nigeria ati ti Oyo State ki olukaluku ode kokan ko gbesalanga ti a ti ma se ga kamama se kamama da ohun egbin wa si agbole gbogbo ode kokan ko ra goro dale ni nla kama toju ida ile wa idoti wa sinu e titi ti awa awon ni moto ko le ko doti a fi wa be wa gbe den ki awon to ni ile tabi ile ti olorun ti fi pakatan ka toju ile won yi ka won yan ma ba so di ile ida egbin si fun wa ogo ta ba se gbogbo iwonyi a ma gbe ninu alaafia ajekale arun a si jina si wa ni ijoba ibile Atiba olohun ran wa lowo oruko mi lekan si ni Funke Hamzat ogun bile afun ni wo so oloyun ape lai sise abe e win je ogun je ma se logun with a doctor's prescription Montenegro call on doctor's attention